Sunday Dagboru dé. Ẹni kò mọ ẹni mọ kò dẹ̀ tí ì rí. Sunday Dagboru dé. Àkàkí orí òkè tó ń dẹ́rù bá gbogbo ilé. Sunday Dagboru dé. Ẹni sọ́wọ́ ìgbà ṣiṣẹ́ kan tó fẹ́ rọ̀rùn ni o. Sunday Dagboru dé. Ó fẹ́ dùn lé àìsàn ẹni bá lè rí òkun sí. Sunday Dagboru dé. Sílẹ̀ òun máa bọ̀. Ìyá ọlọ́mọdà. Ìyá ọlọ́mọdà ti mọ̀ ní. Ẹgbẹ́ wọn wà ní ilé òṣè. Ìyá ọlọ́mọ. Ẹgbẹ́ ìlú ọlọ́mọ ni. Ṣé ilé tó ṣe? Ọ̀gbọ́n ọmọ ti jẹ́ pàálí òní ọlọ́mọ yìí. Bẹ́ẹ̀lò. Gladiator lọmọ afúnilóúnjẹ máa wo bẹ̀. Ọba ìlú ni ẹ gbà. Sunday Dagboru ló gbàṣẹ. Farabalẹ̀ gàyè tó farabalẹ̀ máa gílísì sí nǹkan tẹ́mi bá ń sọ. Ìyá ọlọ́mọ tó bímọ ń bí tó sáwá bí ìyá ọlọ́mọ yẹn dà. Wọ́n ní ìyá ọlọ́mọ dà. Ẹ ó mọ nǹkan ó máa wọlé lọ ń sìn ó máa lọ pé wá sọ pé Sunday Dagboru wà ọba ìlú kan ó ti dé ó yà. Sáré jáde orí ilẹ̀ yìí. Sáré kábàkábà gbogbo ọmọ jáde ẹ̀ ló ń lé ìyá ẹ̀. Ẹ filẹ̀ ẹ̀ o fẹ́ kú sa sọ̀dẹ́ ló dúró lé lórí bẹ́ẹ̀. lọ́dẹ̀ sọ̀dẹ́ ló tó fẹ́ kú ni. Ìkókò. Dagboru. Daddy Sunday. a sáré mẹ́ni o ní máa pọ́ǹsì ẹlẹ́gbẹ̀ẹ́ ni o. Dagboru bàbá ò Daddy Sunday ọlọ́. Burúkú ni yẹ. Ẹ bá ń bínú sọ ẹ jọ. Àní Daddy Sunday ọlọ́run àṣẹ níyà Sunday. Àṣẹ. Dagboru. Ó mi ò bẹ lẹ́jọ́ tó pọ̀ ṣó ti yí ẹ̀ ń sìn. Ìwọ mo fẹ́ bí ẹ láwọn béèrè kan kó máa sáré dá mi lóhùn fast. Ọ̀ẹ́s máa tún mú ẹ. Màá wá ibi tó flat lára ẹ máa dẹ̀ṣẹ́ bò. Ibi tó bá wú máa gun nípa. Á lọlẹ̀ ìgbà tó lóyún ládùúgbò ṣe mo dẹ̀ ẹ́ láàmú. Pẹ́rẹ́ o. ó lè ní o èmi ń bẹ́ẹ̀ ká o. Bàbá kọ́ mi ẹ̀dá mi láàmú ojú yẹn rè. Ó rántí ọjọ́ kan tó ń rọ ẹrù wèrè kan lọ ẹrù òṣì kan lọ. Táwọn kan sáré mú ẹ tí wọ́n gba ẹrù yẹn lórí ẹ̀. Oníkọ́fílẹ̀ wọn fagídí ìgbà wọn gbé wọlé. Ó fún wọn lówó wọn béèrè owó lọ́wọ́ ẹ̀. Ó ti gbàgbé òwò máa ti gbàgbé. Àwọn rèé. Mẹ́lò. Dagboru wa. O ti rí mo ṣe ṣòkèrìn fún ẹ ládùúgbò. kò gbé èèyàn ló ń gbọ́ o. Wáyé tí wọ́n wá fi wá bímọ tó wá fi wá gbé ọmọ sáfẹ́mi ládùúgbò kan sọ. Bàbá ọkọ mi mo ṣe máa gbọ́ mo sá fún yẹn ilé náà mọ̀. ọ̀dẹ́ ti bí wọn. jọ̀wọ́ kọ́ ló lọ mú parọ́ mọ́ ẹ̀. Láìsí mo fẹ́ bá fún ẹlẹ́ tójú àbàjẹ́ lórí ìgbàjọ́ àbàjẹ́. Ẹ̀jẹ̀ tó ń ṣàn lára ẹ tó sọ pé wà lára tútù tó block mọ́ akáde. A máa tún yọ ọ́. o ti kú ní A máa àwọn. tún yọ. Wẹ́ o sáfẹ́mi ládùúgbò torí kó má bàa sanwó lẹ̀ àbí kó má bàa sanwó kó n ṣe pàtí kí má bàa wá jábẹ̀rù kí má bàa wá jábẹ̀rù. Kò sí wàhálà mo dẹ̀ ti wá sí bíǹsì mo ti kọ́ àwọn ọmọ ẹrú kú wà kò yí ẹ lọ fún mi 200,000. Bọ̀dáràn tí mo ní kí n ti rí bàbá ọkọ mi. Kọ́ polówó. Ìwọ ò ní 200. Mi lè rí. Kò ní 200. Àwọn ọ̀rẹ́ filẹ̀ ọmọ ayé náà ni ọmọ ayé náà ni. Mo rántí ọjọ́ kan tí wọ́n lé àwọn ọmọ ayé tán lé wọn wá àdúgbò. Òun ló gbà wọn sí ṣọ́ọ̀pẹ̀ òun ló gbà wọn síbẹ̀. Kò lè ṣàṣírí ẹ̀ jáde. ó ṣe yẹn dáadáa wà ń bẹ. Pẹ̀lú oore tó ti wá ṣe fọ́mọ ayé yẹn tó ti yí ẹ̀ ń sìn pẹ̀lú oore tó ti ṣe yẹn ọlá èlò fẹ́ jẹ́ ń sìn yìí. Bíbélì wọn sọ bẹ́ẹ̀ wọ́n ní tí wọ́n bá ti lè ṣe léè fún èèyàn mi ìránṣẹ́ mi tó bá ti lè ṣe bẹ́ẹ̀ o ti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ máa wà nínú Bíbélì àwa mọ̀ tó ti yẹ ẹ́ sìn ọlá èlò fẹ́ jẹ yìí lọ fún wa ní 80. ó yá wọlé kókó jáde wá sọ̀rọ̀ mọ́. Bàbá ọkọ mi mo ní kí n ti rí. Ọdún 30,000 ló jẹ lẹ́nu. olórí burúkú ni ẹni táwọn ó sì lọ́wọ́ pátí ẹni. Òwò 30 àbí ìkókò eyín la ẹ wọnú lé ẹ lọ gbé ọmọ kókó wa tó bá ti tó ìwà wá. sáré kan bá. Dagboru.
ṣàlú ẹ̀ o. káwé ẹ̀ sókè. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 bàbá. ọlọ́bọ̀rọ̀ mi ṣe ká accountant ni. orí kọ́wọ́ yẹn ò pé. ó ṣe kí ni ó ṣàgàn báńkì ló ti ṣiṣẹ́ tẹ́lẹ̀. òun káwé wọ́n yẹn wà. kì í ṣe báńkì tẹ́ mọ́ o báńkì wa náà ni. bàbá. 25,000 ló kó wa mí níbẹ̀ pariwo interest lórí 80k tí mo ní kó kó wa òdo kó wa yẹn ń sìn tó ti yẹ ọgbà ọlẹ́ bá padà sádùgbò. lẹ́yìn ogójì ọjọ́ ni. lẹ́yìn ogójì ọjọ́ everyday ni màmá wá síbi tí má dẹ̀ ti wá síbi àwọn eruku tó rí yìí elébi ló pé wọ́n jíjẹ mi. ọ̀gá lolúkálùkù yìí ló dé. ọ̀gá ni solo performance tẹ máa rí mi ládùúgbò o lè máa fi wò mí bó ju báyìí lọ. ọ̀gá. tí bá ti wá síbi wàá máa fowó yẹn lẹ̀ wọ́n á máa fi owó yẹn wọ́n á máa fi ra epo sínú ọ̀kadà wọn. o gbọ́ tí mo sọ ọkọ ẹ̀ ń kọ́. ọkọ mi. má wọrí máa ká mọ́bi tó wà èmi wá fún ẹ ní ọ̀sẹ̀ méjì tówó yẹn ò bá pé máa gbé ọmọ òkókó èmi ni máa tọ́ dàgbà bó ṣe máa dà lẹ́yìn ọ̀la rẹ̀. Sunday Dagboru dé. ó lọ lọ́nà tí gbogbo ilé ti ilẹ̀kùn ní. Sunday Dagboru dé. ó bá wà nínú gbogbo ilẹ̀ apàrọ̀rọ̀ o. Sunday Dagboru dé. ọkùnrin ńlá tó dẹrù bọkùnrin ní. Sunday Dagboru dé. ẹkùn òkè àjọ̀nú òkè tó dúró go. Sunday Dagboru dé. àpáta ńlá tí kò ṣe kọlù ní. Sunday Dagboru dé. ọkùnrin tó dẹrù bara rẹ̀ lórí òkè ńlá ní. Sunday Dagboru dé. Sunday Dagboru mama bìlìfì mama fòkìkì. kí ni. Dagboru mo ní Dagboru dà. máa wá kiri ṣó ti gbọ́. ọlọ́mọ àjọlé ni yìí o ká ní mo rí imú ni ìbálù nùkúlù ni Dagboru wá ní wọ́n halẹ̀ mẹ́mi. bẹ́ẹ̀ ni ṣe sóhun jẹ́ ẹ̀rọ gbẹ́nu dákẹ́ jẹgẹríjà òun pariwo Dagboru dà ń sìn ẹ́ ìwọ ọkùnrin lásán ẹ̀ ọ̀rẹ́ Dagboru yẹn dé ń sọ ó kígbe níwájú ìta gbogbo tá kú rẹpẹtẹ ó sàpamọ́ ń sákàkiri inú ilé ó lè bọ́ta ọkùnrin lásán ní Ọlọ́run. òwò òfin tèmi sá fún àbí. oye pé wọ. ti ẹni mò ń rò. títa ni. ṣé bí olóòrò ní kí n má jà torí ti ẹni mi ṣe fa wàhálà ẹbí kò gbádùn mi gbàgbó Dagboru kẹ̀hẹ́ mi. wọn ọmọkùnrin máa ń fọ́ nìkan ṣá o tí bá sọ fún mi pé kò yé jà ṣé bíi turu Dagboru tó dé ìsìn ni ṣé bíi turu ẹ̀ ni anyway mi ò tẹ̀lé ẹjọ́ bẹ́ẹ̀ rò ó ti wá ń ṣe mo ti fún 25,000 ti bá tiẹ̀ lọ. ó ṣe kí ni. mo ní mo fún ní 25,000. 25,000 nínú owó. nínú owó tó máa lé náà ni. mo fún Dagboru 25,000 naira. ìwọ. ó dẹ̀ ṣe ń padà bọ̀ wá gbà mí ká tó kò nílé máa wá gbà lọ́wọ́ wa ni. wo bí tó bá wá bí this time tó bá wá bí á bá mi lákọ̀ọ́ni mo wà bí ìbọn Dagboru ebi sí Dagboru ó mọ̀ mí ni. gbogbo mi lè dákẹ́ ìwọ tó jẹ́ pé tí mi àti ẹ̀gbọ́n máa ń jà nílé tí máa kí ẹ̀ mọ́lẹ̀ tí máa ń mọ níbi tí mo ti ń mọ ẹmọ mo ṣe wá ṣe ó máa bẹ̀ mí ni àná ọ̀lẹ́ ni ó tẹ̀ nẹnu lásán ni. tó o gbọ́ nǹkan tí mo sọ ni ó ní òun ò fẹ́ mọ̀ òun ò mọ̀ ya èrì ta ni ìyá ẹ̀ ta ni bàbá tó fẹ́ kú ni ṣé tó bá mẹ́rin ò gbóhùn èrìn àbí tó bá mọ̀ sá ò jíyọ lọ́bẹ̀ Sunday Dagboru wà ló rán mi sí ó ní ta ni bàbá ẹ̀ òun ò fẹ́ mọ̀ òun ò mọ̀ ya èrì bóyá ń sọ fún mi nìyẹn. ó sọ bẹ́ẹ̀. ó sọ bẹ́ẹ̀. mo ló sọ bẹ́ẹ̀. ó sọ bẹ́ẹ̀. ṣé bó sọ pé náà tó máa gbà kọjá ni. ọ̀nà ẹ̀rẹ́ ọ̀nà ẹ̀ lélẹ́yìí. nítorí ẹ̀ mo ṣe ní kẹ́ ṣáàtà ilé wa. wọ́n á bí yàrá ìyá ẹ̀dá. àrùn tí kò fẹ́ wá sílé láàrin ọ̀sẹ̀ yìí. bójú oṣù kan ló tó dé ilé ibi tó máa bá mi nì. máa nà máa bá yé ìyá ẹ̀jẹ̀. máa nà máa bá yé bàbá ẹ̀jẹ̀. máa nà gbogbo wọn ò ní mímọ́ èmi kò mọ Dagboru. àmọ́ ẹ̀ka ọlọ́run ẹ ti dùn jù. Dagboru olórí kù bèbí ìnà ewu ni gbéraga wèrè mo dẹ̀ kí ó dẹ̀ lọ́ fi máa lọ ṣàkóso ẹ̀ dá mi lóhùn ìgbéraga wà nínú ayé bèbí ìwọ náà Dagboru ojú ẹni mò ń tì o ojú ẹni mò ń tì ebi á ti jẹ́jú eléyìí náà kí ló fò sí yẹn náà. farabalẹ̀ ìwọ ni kọ́kọ́ ló ń complain pa ẹ̀ ń sìn àwọn èèyàn ti máa ń sọ dáadáa
àná lórí burúkú ara ẹ̀ tó ń lọ yìí opportunity ló ní o tó fi ń ṣiṣẹ́ ní báńkì o biochemistry lórí ìjáde kúrò ní school o àwọn àmọ́ ń gbà tó fẹ́ wá gba lẹ́sàdúgbò o wá dé báńkì tó bẹ̀rẹ̀ sí ní lọ ṣakọ. báńkì tẹ́ǹtì bá ṣe tán pẹ̀lú ẹ̀ tí máa ṣe tán pẹ̀lú ẹ̀ abẹ́ mi ní gbọ́ mi ní bá já físíkà mi ní bá já físíkà spiritual ni màá bá lò látàbẹ̀ inú mo dẹ̀ ti bẹ̀rẹ̀ láti ìsìn pẹ̀lú ẹ̀ ìwọ ni kọ́kọ́ ló máa sọ kí ló fàìn ẹ̀fà ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ní kó fàìn tó júlì ìwọ fàìn tó júlì ni kò sí wàhálà báyìgàn ẹ fọ̀rọ̀ tiẹ̀ rẹ̀ ọgbẹ́ni o ní nọ́mbà àbọ̀bọ̀ tá à ń dúró dé ní àbí nọ́mbà ìyẹn ẹ̀ kankan. Sunday Dagboru jẹ́ ọ̀gbẹ́ni tó sọ òwádẹ ní àkọlẹ̀ bòkíyá ní Sunday Dagboru jẹ́ ẹlẹ́mọ̀ ẹni mọ̀ kò dé tí. ẹjọ́ ẹ ṣàánú mi ẹ gbà mí ẹ̀rà mi kalẹ̀ ẹjọ́ ẹ ṣàánú mi. màmá ẹ kàn ń bẹ̀bẹ̀ látàárọ̀ ni ojú lásán ò ṣe ṣe wèrè ẹ máa yẹ táwọn ti jẹ ní ká tó fẹ́ wá sọ pé a fẹ́ mú yàn kò ń ṣòpinnu la fẹ́ mú wèrè kankan tó ní sáíkó ẹ mú ẹ̀yàwó kájọ kó gba advance àpò náà ká tó mọ̀. bó bá jẹ́ yẹn máa ṣe yín dáadáa ẹ fọkànbalẹ̀ máa fún yín ní nǹkan ìjọ torí Ọlọ́run jọ. kí n fọkànbalẹ̀ màmá irọ́. wo jẹ́ ká ṣàánú àmáyìn náà ọ̀rọ̀ owó kọ́ ló ṣe important ń sìn jẹ́ ká ṣàánú wọn. ká ṣàánú wọn bẹ́ẹ̀ ò ní kí lọ mú yá mi wá gan bí fún mi lówó mi nílọ o. má ṣe báyìí jọ torí Ọlọ́run jọ. ok àánú la wá ṣe ok o. á dáa fún mi ojú òní tì mí ẹjọ́ ẹ bá mi wá. Bàbá ó yẹ kárẹ̀ ti balẹ̀ jù báyìí lọ. àìsí bẹ́ẹ̀ ṣe gbèdé yìí rẹ̀ ara rẹ̀ ń yá ààrẹ kan náà kọ́ ló débẹ̀ ẹ̀yìn kankan tẹ́ ẹ̀ ṣe fún mi ṣe rí yíyá ara rẹ̀ ọwọ́ yín ló wà. ọwọ́ mi. bẹ́ẹ̀ ni. kí la ṣe sí. ewé tí wọ́n ń gún lágbà láhùn
ìkànnù tá a lò fún ni ṣe wá rí èèkan aṣọ tó kù ẹ̀yin fúnra ara yín lẹ́ẹ̀gùn tẹ́ ẹ bá ti wá gùn tán tá a ti ṣe tá a fomi gbé tá a gbé fún tó mú ní ara rẹ̀ bá yá. ó ti yá akeem ń ṣe tí mi ò léegun ń gùn ó ti yá. ẹ lè kára rẹ̀ tó yà. gbọ́dọ̀ èyí ò ní mo fi ní kẹ́sì wá wò bí ara rẹ̀ ń balẹ̀ ẹ̀ ní tó ọ̀ṣọ́ àgbo rẹ̀ mọ̀ bọ́ ẹ má nìṣọ́ náà bí wọ́n sì máa ń dá pàrà nù ẹ má lọ́la. Yọ ọmọ sọ fẹ́ ń gbẹ̀rẹ́ sí ìwé òun lọ́dọ̀. Ẹ bá ń wá àyà ẹ bá ń wá mi ò. Òṣì rẹ̀ tún bẹ̀rẹ̀. Ọbẹ̀ rẹ̀ sí rẹ̀. Where are you coming from? Ibo lẹ bá àwọn ọkọ mi wá. Where are you coming from? Where are you coming from? Ẹ bá àwọn ọkọ mi. Where are you coming from? Ẹ bá àwọn ọkọ mi. Where are you coming from? Ẹ bá àwọn ọkọ mi. Kí ló dé? Ọkọ ẹ wo? Ẹ̀yin. Mo. Ẹ mọ̀. Ẹ bá àwọn ẹbọ fi sígbèrè. Where are you coming from? Tani. Ẹ mọ̀. Ẹ̀yin ẹ bá àwọn ọkọ mi. Ta ló bẹ̀rù ọkọ? Where are you coming from? Ní ìlà fi sí. Ẹ bá àwọn ọkọ mi. Where are you coming from? Ẹ bá ń wá. Ẹ sì fi. Ṣé àmọ̀ pé àjọ wọlé ni? àjọ jáde àjọ jáde pẹ̀lú tẹ ìpínlẹ̀ ajáde àjọ jáde. Ẹ má jèlé yọ̀ dànù. àbọ̀ bá dànù àtún un sí. Ntàlá rẹ̀ ó fi yá ni. ẹ bá ń wá. Ẹ bá àwọn ọkọ mi. ó lẹ ti kí lọ lọ fún ibi ẹ bá mi mọ́ ń bí ni ẹ wá wá. Ẹ bá àwọn ọkọ mi. Ẹ bá àwọn ọkọ mi. bá ń wá bá ń wá. Ẹ ṣe sùúrù yá. bá ń wá. bá ń wá. Ẹ bá àwọn ọkọ mi. bá ń wá. Ẹ bá àwọn ọkọ mi. ọkọ àti ìyàwó ẹ. Where are you coming from? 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 Ẹ bá ń wọ́kọ̀ mi. Ara mi gbẹ̀kan. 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 Ẹ bá ń wọ́kọ̀ mi o. Ara mi gbẹ̀kan. Ẹ bá ń wọ́kọ̀ mi. Àyè mi. Ó yẹ kí n fa yìí. Fílẹ̀ fílẹ̀ màá bọ̀ mẹ́yẹ̀ pẹ̀ sí i. Èmi àti ẹlẹ̀. Wọ́n fẹ́ ju àgbẹ̀ ọlọ́. Màá kọ́ ọ̀rọ̀ kí ló ń bọ̀ jẹ́. Kí ló ń bọ̀ jẹ́. Ó yẹ kí n fa. Kí ló ń ṣe lè. Orí àmọ́ yẹn pẹ̀ sí i. Wọ́n yẹ kí n pa ìsìn wà yìí. Kí ló ń ṣe lè. Wẹ́rẹ̀ ẹlẹ́dàá mi ò ní jẹ́ orí mi ò ní jẹ́ ẹlẹ́dàá ìyá mi ò ní jẹ́ ń yàwèrè gbogbo ẹni tó bá ní kí n yàwèrè ló máa yàwèrè irú aláburúkú wo leléyìí èmi wèrè ọlọ́run ò ní jẹ́ kó ní yàwèrè lágbára ọlọ́run jẹ́ káláburúkú ṣe mọ́ mi lórúkọ ọlọ́run. Ṣé bínú ìyá wa? Àbí ń bẹ̀. Ẹ mọ́ bínú pé mo dá yín dúró.
ṣe rí ẹnìkan làwẹ̀ àwẹ̀nù fún ó ń lọ bí 20 ọdún tó ti ya wèrè ṣe rí lórí ọ̀rọ̀ arábìnrin tẹ́ ẹ sọ fún mi lórí àlá tọ́lá pé ọlálàpọ̀ òun ya wèrè òun wá ń gba ọkùnrin mọ́ kiri mo ti ṣèwádìí sí ìyá wa àfi kẹ́ ẹ jẹ́ àtètè múra sí torí bàbá múra sí ó ṣeé ṣe kó jẹ́ wípé àlàtọ́ láwọn kó ṣẹlẹ̀ sí. aburú ò ṣẹlẹ̀ sí ẹ wo bẹ́ẹ̀ ti wò yìí ibi iṣẹ́ ńlá ló wà báǹkì ló ti ń ṣiṣẹ́ èèyàn pàtàkì ni gbajúmọ̀ sí ní pàápàá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má jà burú ó ṣẹlẹ̀ sí mi. ohun tí a ṣe sí ọwà ohun tá a ṣe sí ọ̀rọ̀ arábìnrin ṣèkélé báyìí ni ẹ fún mi níbi ọjọ́ méjì tí wọ́n fi bá àwọn bàbá mi sọ̀rọ̀ fún bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí òun wà padà wá òun nìkan dà padà wá yóò wà ní ohun tá a ṣe sí wọn sọ fún àmọ́ kinní kan ni ìyàwó aṣẹ fẹ́ gbọ́. kí la máa wá ṣe ẹjọ́ torí Ọlọ́run. ẹ wo àfi kẹ́ ẹ jẹ́ ká tètè ṣe ètùtù yìí o bá a bá tètè ṣe ètùtù yìí bárábìnrin yìí bá fi lọ́ọ̀rẹ́ lọ́kàn ṣe rí yàwèrè tó ló yàwèrè lójú àláhùn yóò ṣẹlẹ̀ sí. tàkà burúkú dànù ẹ wo bẹ́ẹ̀ tí wò yìí ibi iṣẹ́ ńlá ló wà báǹkì ló ti ń ṣiṣẹ́ èèyàn pàtàkì ni gbajúmọ̀ sí ní pàápàá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má jà burú ó ṣẹlẹ̀ sí mi. ẹni báǹkì lọ ti ń ṣiṣẹ́ kọjá wa lójú ẹ wò mélòó àwọn èèyàn tí wọ́n ti gbé wá látàbújá tó sì jẹ́ wípé ẹlòmíì ti yàwé rè fógún ọdún àwẹ̀ ẹ wò ẹni tá à ń ṣe ètùtù fún lọ́wọ́lọ́wọ́ yìí ẹlẹ́dẹ̀ mọ́kàn ilé irúgbà la fi ń wẹ̀ fún lọ́wọ́. ṣòkòtò yìí àìjẹ́ bẹ́ẹ̀ arábìnrin yọ ìyá ọ̀dọ̀ bẹ́ẹ̀ lọ lọ́dà ẹ mọ̀ bí wọ́n fẹ́ tó fi ṣe ìwẹ̀ ẹ̀ mọ́ lọ. kò sí nǹkan láyé mi ò rí nǹkan tí mi ò lè fi bẹ́ẹ̀ ṣeré mi ò mọ̀ ìfẹ́ tí mo ní sí ẹni àwọn tó tiẹ̀ jẹ́ dádì mi gangan nílé àwọn tó jẹ́ bí ọ̀nkù mi kò sí tó lè bá mi sọ̀rọ̀ àmọ́ wọ́n kan tí wọ́n bá ti sọ bí àwọn máa jẹ́ síbẹ̀ ni ọláàfẹ́ ni. wo bí wọ́n bá mi sọ̀rọ̀ lọ́wọ́ kan gbogbo everything máa kó sábẹ́ ni o mo gbórí síbẹ̀ nìyẹn túwà. Dàgbò mi ò lè fẹ́ ẹ a lè fẹ́ra wa ṣé o rí wípé a wà compatible ni. What do you mean by that? Pé a wà compatible kò sí nǹkan tó ń jẹ́ ẹ nínú ọ̀rọ̀ ìfẹ́ tó bá jẹ́ lóòótọ́ ló really love mi gangan èèyàn máa ń change èèyàn ni tó bá love èèyàn tí wà kan tó bá ń wù tí ò bá dá wàá try láti blend ẹ̀ sí taste tiẹ̀ àwọn nǹkan tí ò dá nínú ayé mi ló máa kàn try láti correct òye ẹ̀sìn Ọlọ́run gbé mi lé ẹ lọ́wọ́ ni wàá correct ayé mi ni ó tán. ṣé tí bá máa tún anything ṣe lára ẹ̀ ó máa take me ní 4 good years because ṣé àtòrí ẹ ni mo ti máa bẹ̀rẹ̀ ni àbátojú ẹ àbẹ́tẹ́ ẹ àbẹ́sẹ̀ ẹ àbí ìwà ìwọ gangan fúnra rẹ ibo ni mo ti máa bẹ̀rẹ̀. ṣọlá ó jẹ́ wọ́n ni o kò sí anybody bí you anybody. kí lẹ fẹ́. mo fẹ́ ra milk mélòó ẹyọ. ẹ má wọrí máa padà wá. kí ló dé. kò sí nǹkan kan tó bá ti lọ tó máa padà wá. Dàgbò sórí nǹkan tó ń fa ǹsìn ó yá wa máa lọ. a ní kó wá máa lọ sórí pé tí láwọn kọ́sítọ́mà ǹsìn wá máa lọ. respect ni màá dúró síbí màmá bá àwọn mi sọ̀rọ̀ wèrè kan wá débi àwa ló ń fẹ́ ra anything gbé ìjókòó látàárọ̀ mi sọ fún ẹni àwọn tó ti sá lọ lẹ́yìn àtó mẹ́rin èmi Dagboru fúnra mi èmi wo bí o èmi ò ń ṣe Syria mi ò ń ṣe series o mi ò ń ṣe prison break o wọn ń wò mí tán èmi fúnra mi náà wọn máa wo tàbí máa fi tán àwọn wo
ayé ò ní bàjẹ́ o. ọmọ ìyá tíṣà ni ara àwọn ọmọ wa tó wà ládùúgbò náà ni wọn bí yẹn anybody wọn dà màá wà ń bí òun bá ìyàwó mi sọ̀rọ̀ lọ́wọ́ wá ló fẹ́ ra míìkì wo ló fẹ́ rà. ṣáwọn máa lọ wá máa lọ. míìkì wo ló fẹ́ rà. my love. jọ pépà bá tí mo gbé fún ẹ ní tree lánàá yẹn mo fẹ́ sáré lò sí sí. ó wà nílé. jẹ́ ká gba bíbá ẹ̀ ọ́ ti bẹ̀rẹ̀.